kí nìdí tí wọ́n fi lò yín bí Gbogunmi nínú iṣẹ́ jagunjagun yẹn kí ló bí Gbogunmi gangan. Gbogunmi yẹn jẹ́ káràkítà akọni ọkùnrin nínú story yẹn so ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ibi tó bá lé náà ni àbọ̀mọkùnrin ìgbà tó bá tó gbá ni Yorùbá sọ pé ó ń jọba gbọ́n mi wọ́n ní kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ òun ló ń jẹ baálẹ̀ odò so pẹ̀lú òwe tí mo pa yìí. wọ́n rò pé ẹni tó kájú ẹ̀ láti kópa bẹ̀ yẹn ṣùgbọ́n ta ló ń jẹ́ Ìtẹ̀lẹ̀ gan kí ló bí Ìtẹ̀lẹ̀. Ibrahim Yekini Itele gangan ni orúkọ mi mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta nǹkan tó bí Ìtẹ̀lẹ̀ ni àkọlé fíìmù tí mo kọ́kọ́ ṣe níbi 14 years sẹ́yìn àkọlé ẹ̀ ní Ìtẹ̀lẹ̀ túmọ̀ sí àtẹlẹsẹ̀ pé àtẹlẹsẹ̀ la máa fi rìn káàkiri ẹsẹ̀ mi má jẹ́ kí n rárìn ra àtẹlẹsẹ̀ mi má jẹ́ kí n rárìn sọnù nǹkan tó bí Ìtẹ̀lẹ̀ wá nìyẹn. ó tó ọdún mélòó tí fíìmù àkọ́kọ́ yẹn iṣẹ́ àkọ́kọ́ ṣe yín tó ọdún mélòó. ó ti ń lọ bí 14-15 years báyìí. báyìí. bẹ́ẹ̀ni ṣùgbọ́n ó ti over 15 years báyìí. bẹ́ẹ̀ náà mò ń bọ̀ ṣùgbọ́n nídìí iṣẹ́ yìí gan Ibrahim Yekini Itele tá a lọ̀gá yín ṣe é lọ́gà. Fọlọ́runṣọ́ Adéjọbí ni orúkọ ọ̀gá mi wọ́n máa ń pè wọ́n ní Daddy J. Daddy J bẹ́ẹ̀ni. lọ̀gá yín. bẹ́ẹ̀ni. ṣe láwọn àwòkọ́ṣe àwọn role model tẹ́ ń tẹ̀lé pé tí mo gbà fún mo gbé fún ẹ. rẹpẹtẹ. ẹ jẹ́ ń fíìlì bíi 2 sí 3 wò nù wọn. dáàdi wa Antala níyàn ara wọn. bàbá àgbàlagbà. bẹ́ẹ̀ni Fẹ́mi Adébáyọ̀ ara wọn àwòkọ́ṣe mi nìyẹn actor kan wà American actor ọmọ Africa ní Idris Alba ara wọn àwòkọ́ṣe mi nìyẹn. ẹ máa lórí Facebook wa gbogbo àwọn ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè gbogbo ẹ̀ pátá á fi yín ní àǹfààní láti béèrè ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè báyìí tí ó bá jẹ́ pé Ọlọ́run ò kádàrá kẹ́ ẹ wà nírú iṣẹ́ tẹ́ ẹ wà yìí iṣẹ́ wo la bá máa fi pè yín kí lẹ̀ bá padà ṣe. bí o bá máa kọrin. ẹ bá máa kọrin ẹ sì lè kọrin náà báyìí. láṣẹ Ọlọ́run. tó bá ṣe pé olórin ìgboro náà ni irú olórin wo lẹ́ẹ̀ láìkì jù. ṣé irú orin tí màá láìkì láti máa kọ. kò kí n rí lè ṣe orin ìgboro bẹ́ẹ̀ yẹn àwọn orin tó kọ́yàn lọ́gbọ́n ni orin tó múlá ka ìdání dáadáa. ṣé ẹ ṣe máa kọ̀ọ̀kan àbí. mo lè kọ́kọ́ fún yín mo ní kan náà tó wà lórí audio mark olólùfẹ́ ní táìtùlẹ̀. ẹja fílẹ̀ òkà tó lọ tajà. mo ti dókun bomi mo ti mọ̀ wá okun mo ti dọ́sà bomi mo ti mọ̀ wá ọ̀sà o mo ti bá ẹ̀rìn olólùfẹ́ mi mo ti mọ̀ wá rẹ o má ṣe fi mí sílẹ̀ nígbà kankan olólùfẹ́ o. ẹ wo ẹjẹ́ lọ tajà àlejò wa ń bẹ̀ ń bì í wọ́n ti lọ Ibrahim Yekini Itele mo lóògùn oògùn pọ̀ oògùn ń bẹ lọ́wọ́ mi orí life mi ò lóògùn. wọ́n ń bọ̀ lórí rẹ torí màá wò bóyá babaláwo ní gbẹ́jà lọ tajà náà ó yá. Lagelu FM 96.7. Titi, I'm leaving now. Make sure you use this hypo bleach sachet to wash all the clothes, clean the bathroom, mop the floors, and Mommy, one sachet for all this plenty work? Yes, sir. Introducing the Hypo Bleach 200 ml bigger sachet. The bigger sachet you've been waiting for. Now you can do more disinfecting, whitening, and cleaning for just 100 naira. Bigger 200 ml Hypo sachet to do more housework. Dẹ́kunlé àpò ìpòyà àbọ̀nilẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbo ló ń rí lọ náà. wo Better Life Bakery mo ti ń ṣiṣẹ́ báyìí iṣẹ́ factory supervisor mo sì ń ṣe ń bẹ̀. ládùúgbò ìwé tó kà. ọ̀rọ̀ ìwé lélẹ́yìí. ńgbà ṣe báńkì ò bá yọjú sáà ní jẹun àbíàmọ́ ń tọrọ owó kí ta ni ń fún yàn lówó gan mọ́ nísìn. èyí ó wá kan ṣe kan ní iṣẹ́ ọlọ́pọlọ pípé ní iṣẹ́ factory supervisor o ọmọ ọ̀lẹ́ ò lè ṣe o bẹ́ẹ̀ kẹ̀rẹ́ àyè sì wá sílẹ̀ fún factory supervisor o tó o bá fẹ́ ṣe kó o ká lọ ọkùnrin náà wọ́n kú fẹ́ gbà àmọ́ o kì í ṣe sí à ń dé táì mọ́rùn kí o iṣẹ́ shifting ni o gbúdọ̀ lè sun bakery o sì gbọ́dọ̀ dẹni tó lọ́gbọ́n àtinúdá kó o sì mọ bí wọ́n ṣe ń darí èèyàn ẹni tí ó ṣe factory supervisor gbúdọ̀ mọ àkáǹtì supply ṣe o wo owó gidi wọ́n ń fún wa nọ́mbà yìí ni o jẹ́ fún ọ kó o pè tó o bá fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ ń kíá 0808-121-9449 tàbí 080-62
08026411859 tàbí kó kàn sí wọn ní Better Life Bakery lẹ́yìn car wash Mọ̀lété Ìbàdàn. aago 11 ọjọ́ sátidé ni wọ́n ṣe interview fún gbogbo yín o. wo má ṣàfihàn ìyẹn péréte wọ́n fẹ́ gbà o mo rí ọ̀nà. Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ adùn bá dòwò pọ̀ má kàn múso Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fẹ́rẹ́rẹ́ ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀ síbẹ̀ yìí náà ń gbọ́ ṣé bẹ́ẹ̀ ríṣẹ́ rẹ̀ nígboro àfà ìbáwọn dòwò pọ̀ láìró gbùrùkáwó. owó nìkan ló lè ṣe o. má dá o tẹ Lágẹ̀lú FM 96.7 gbàgbó gbajù gbajà gbági oko wọn ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòòn sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀kúlú ọjà tí ó tà gbéra ńlẹ̀ darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7 ìkí wàlàhìhì àlùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹkẹ. Admission is on again. Enroll your child in our school. Upper Standard College for nursery, primary, and secondary qualitative education. Oh yes, the time is now. Àsìkò yẹn gangan lélẹ̀ ìfáwọn òbí tó mọ iye ẹ̀kọ́ tó yẹ kóró fáwọn ọmọ wa. Sound and qualitative education, both theoretical and practical in a conducive learning environment. With well-equipped science laboratory and computer studies room, Westock library, indoor and outdoor games equipment. Lọ́lọ́kan òjọ̀kan ni, àtúní modern playground. Bẹ́ẹ̀ làwọn olùkọ́ tó rí wọn pé sísìn the qualified teachers tó mọ báwo la ṣe ń kọ́ ọmọ yege ìdánwò WAEC, NECO, SSCE, GCE tó fi mọ́ UTME and post-UTME at a reasonable and moderate school fees. Upper Standard College is directly opposite to Wooden First Gate, Apata, Ibadan. Telephone 08064173928, 08062115408 or 07036432677. Upper Standard College. Quality makes a difference. Our track record is speaking for us now and always. It is good you enroll your child in our college now. Are you dreaming of studying abroad? Look no further than UFitFly, your ultimate travel consultant that provides seamless visa assistance to study in Canada and US. Òun lè gbọ́ yẹn àti kàwé ní Canada àti US ti di rọrùn gbà lọ́dọ̀ UFitFly. Ìjẹ́ o tiẹ̀ mọ̀ pé o ní sanwó kankan fún UFitFly títí tí visa rẹ ó fi tẹ̀ ọ́ lọ́wọ́. Ara àwọn nǹkan tí UFitFly ń ṣe rèé láti ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ pẹ̀lú èròǹgbà wọn láti kàwé lókè òkun. That's right, you won't pay UFitFly a dime until you get your visa as they assist you in securing your admission and other processes involved. And guess what? With our study visa package to Canada, you stand a chance to get permanent residency (PR) after your study program. Then you àǹfààní àti gba ìwé ìgbélú ṣí sílẹ̀ lọ́gán tí ẹ bá ti parí ẹ̀kọ́ yín ní Canada pẹ̀lú ìlànà tá à ń lò lọ́dọ̀ wa ní UFitFly. Ẹ pè 0901-111-1190. A wà ní Block 8, Plot 15, lópòpónà 7up, Olúyọ̀lé Main Estate, Ring Road, Ìbàdàn, Ọ̀yọ́ State. Website www.ufitfly.com. UFitFly. So àlá ìkẹ́kọ̀ọ́ àti ìgbélú lókè òkun rẹ di mímúṣẹ. You dey with guy but you dey with phone dey talk to different guy every 5 minutes and you claim say you no dey cheat on your guy. My sister, you be customer care agent? Na Lágẹ̀lú una dey lis ten to 96.7 FM. ẹni tí ò bá mọ̀nà kì í dá pàdépàdé a jẹ́ pé gbogbo ẹni tó bá ń jàrọ̀kọ̀ àti lọ gbé kàwé tàbí ṣiṣẹ́ lókè òkun léyìíkéyìí orílẹ̀-èdè bíi Canada, UK, Cyprus, Australia tó fi mọ́ ọ̀pọ̀ orílẹ̀-èdè ní Europe. Bauhop Consult ni ẹ bá dòwò pọ̀ bí wọ́n ṣe mójúlẹ́jà àti bániṣètò ìrìn àjò sókè òkun ni wọ́n tún jẹ́ aṣojú ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ nílẹ̀ aláwọ̀ funfun fẹ́nikẹ́ni tó bá fẹ́ kàwé nílùú òyìnbó wọ́n ń bániṣètò iṣẹ́ pẹ̀lú ìrànwọ́ ètò ẹ̀yáwó fákẹ́kọ̀ọ́ ìyẹn student loan tó fi mọ́ scholarship bí ọgọ́n làwọn akẹ́kọ̀ọ́ tó bá ṣe IELTS lọ́dọ̀ wọn ń ṣàṣeyọrí àjẹpẹ́ boko bá jìnnà ilá kìí kò. Olú iléeṣẹ́ wa wà ní Canada ní ìlú Ìbàdàn ẹ kàn sí wa ní Adéjùmọ̀ House number 58 Liberty Road Ìbàdàn. ẹ̀ka wọn sì wà ní 50/17 Solaron Plaza Akówọjọ Road Ẹ̀gbẹ́dá nípínlẹ̀ Èkó. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè 0815-677-6425 website www.bauhopconsult.com.ng. ó wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo Twitter, Facebook àti Instagram @Bauhop Consult. kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àti tẹkọ̀ létí lọ sókè òkun. Dad, you promised to take us for shopping. Oh, yes? Since last week. Okay, Dad, let's go now. Oh, by this time of the night, it's late. Oh, Dad, you're not even in vogue. Sunrise Supermarket has Bond Mall open 24 hours. Shopping like never before in Ibadan. Just walk in and have a great shopping experience at Bond Mall. Wá ṣe falafolo kó tún yọ̀tọ̀ mi aláìní gbèdéke ní Bond Mall.
supermarket tó wà ní Bond Mall Ring Road Ìbàdàn ní ṣíṣí. Our intention is to make you feel comfortable and secure. Shop with maximum satisfaction and get value for your pay. We've got lots of attractions for you. Sunrise Supermarket and Bakery, Pharmacy, Sunrise Game Arcade, Snookers, table tennis, and lots more. Kò ṣẹlẹ̀ ní Ìbàdàn. Sunrise Supermarket at Bond Mall Ring Road opens 24